ń dún bí èké ìbíkún létí mi. Mi ò mọ̀. Ládùúgbò fẹ́ dàbí ohun tó ń lò lóko. Ládùúgbò fẹ́ dàbí orúkọ míì fún ohun tó fi ń ṣe koríko. Ládùúgbò. Ní ìlú wa ìṣá nígbà míì èèyàn á máa mọ nǹkan ṣùgbọ́n nígbà tó bá bí èèyàn ó máa fò lọ lórí ẹ̀mí ò wá ní mọ̀ mọ́. Tàbí Ìbàdàn. Ìgè á máa jẹ́ ọmọ tó fi ẹsẹ̀ wáyé. Adò Èkìtì, Adò Àwàyè. Ó lè máa jẹ́ pé Èkìtì o. Adò Àwàyè. Àbí Oǹdó ni. Àbí Ọ̀ṣun ni. Èmi ò mọ̀ tó wà. Ṣàjọpọ̀. Ǹjẹ́ Dèjì ọ̀rọ̀ Àkúrẹ́ kọ́? Dèjì ọ̀rọ̀ Àkúrẹ́ ni máa ń gbọ́ o. Ó dà pé wọ́n lè. Oṣù kejìlá máa jẹ́ kí ni náà? Oṣù Kérésì. Kérésìmesì ó máa dé oṣù kejìlá tí Yorùbá ń pè é. Ṣẹ̀kẹ́ àti Kegbe.